ayé tírí lẹ́dà lè bàjẹ́ tó bá ní kí tírí lẹ́dà wá bẹ̀ẹ́ tí tírí lẹ́dà bá dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ ayé ẹ̀ á bàjẹ́ ẹ bá mi kí ẹ kẹ bá mi táàgì tírí fúnra ẹ̀ mọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti mo tẹ̀sí wọ̀ wá. This is DIGINAIJA. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Taye currency àti Pasuma, àwọn Pasuma fans jáde báyìí o lórí apology tí Taye currency ṣe pẹ̀lú Pasuma. Ẹni tó yẹ pé Pasuma tó yẹ pé nígbà tó lọ bẹ Wasiu Ayinde kò ń sórí ìjókòó ló ti ń bẹ o pẹ̀lú àrífíwò lélẹ̀ wọn ò ní gbà pẹ́bẹ̀ yẹn ó lè bẹ pé Pasuma ti di Pasuma gbogbo ayé kò ń ṣe láàrin Pasuma àti Taye currency nìkan. Ó tún bínú ràn gbọ́dọ̀ ó ní sẹ́ ó ní tí lẹ́dà gan bá máa bẹ Pasuma tó bá máa bẹ Taye currency ó ní kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ bẹ́ ọ orí ìdúró náà ni kò ti bẹ bó ṣe bẹ padà pé nǹkan tó ṣe ló máa gbà ẹ jọ ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu fáànù Pasuma. ó ti bẹ alaroye ẹ má bínú ẹ̀yin tí. ẹ má bínú no Wasiu kọ. nítorí ẹ̀ náà ìyẹn náà ṣe sọ tó wà rẹ́kọ̀dì wọ́n kú wọlé kò máa fi kéde fún wa fi kéde ọ̀kan. Báyìí mi náà lọ́wọ́ pé mi náà ṣe bẹ́ẹ̀ fún olóyè. Ṣé wọ́n bá ṣe? Báyìí ojúṣe àgbẹ̀lá ìgbà ọba wà ẹbí ṣe. O lóyà 100% kò bẹ̀. ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ fídíò tí mo fẹ́ ṣe ẹ bá ń táàgì ẹ̀ mọ́ Alhaji Pasuma àti Taye currency báyìí bó ṣe wà mẹ́yẹn. Tí ọjọ́ tí Paso tó ń sọ pé Paso ṣe ẹni tó jù lọ sórí ìjókòó ní Paso ti ń bẹ ẹni tó jù ló ti ń bẹ ni ó dẹ̀ jókòó sórí ìjókòó ó ń ṣe bí wèrè ta ló ràn ya ẹ̀ṣẹ́ ọlọ́run kìíní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí I don't like am o ó yẹ kéèyàn máa gbá ẹ need action mi ní kó má parí but kì í ṣe orí ìjókòó ni wàá ti máa bọ́ ga ẹ sọ̀rọ̀ dọ̀bálẹ̀ torí ọ̀la tó bá ṣerú ẹ̀ á lè gbé yẹn wá àṣẹ rẹ́fẹ́rẹ́nsì á lè gbé wá bí rẹ́fẹ́rẹ́nsì pé ọjọ́ tó bọ̀ ga ìdọ̀bálẹ̀ lélẹ́yìí o ó dẹ̀ jókòó ń bá Paso sọ̀rọ̀ irú kí ni yàmàyàmà wọ̀nyí gan náà kò sí géènì kankan níbi kó má parí tí bá wà níbi kó má parí kọ́ lọ́ọ́ mú mi but respect Paso deserve a lot of respect lọ́wọ́ ẹ ó wá jókòó sórí ìjókòó ń bẹ̀bẹ̀ ọjọ́ tí Paso tó ń sọ pé Paso ṣe ẹnìkan ṣé orí ìjókòó ni Paso ti ń bẹ́ nìyẹn sọ̀rọ̀ ni kí n má dárúkọ ṣebí ìdọ̀bálẹ̀ ló fi gé òjókòó sórí ìjókòó wo tírí lẹ́dà ayé tírí lẹ́dà lè bàjẹ́ tó bá ní kí tírí lẹ́dà wá bẹ̀ẹ́ tí tírí lẹ́dà bá dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ ayé ẹ̀ á bàjẹ́ ẹ bá mi kí ẹ kẹ bá mi táàgì tírí fúnra ẹ̀ mọ́ tó bá ní kó wá bẹ̀ẹ́ tó bá dọ̀bálẹ̀ torí kí ni o dọ̀bálẹ̀ o dẹ̀ jókòó o ń bẹ Paso lórí ìjókòó ẹ̀yin tèmi ẹ̀yọ́ ẹ bá ń ṣe ẹ fídíò mi nǹkan tá láyé gan tiẹ̀ ṣe gan báyìí gan mi tiẹ̀ fọ́ gan mọ́ mi tiẹ̀ gbà mọ́.